Afola, oh Afola. Purchase your track today. Ohun tó ṣókùnkùn sẹ́niyàn, àti ohun tó sápamọ́ lójú ènìyàn, gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run bàbá. Àlọ́ ohun tó ṣókùnkùn sẹ́niyàn, àti ohun tó sápamọ́ lójú ènìyàn, gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Purchase your track today. Ọbẹ̀ fọ́ràn lábàtà, oyè ọbẹ̀ lò, omi lóró òmù yó, gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Ohun tó ṣókòkò sí ẹ̀dá o, àti ohun tí ò yé nìyàn rárá, gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Gẹ̀rẹ́gẹ̀ tó fọ́ dẹ̀yìn o, ó bá dẹ̀yìn o, ó bá dẹ̀yìn o. Gẹ̀rẹ́gẹ̀ tó fọ́ dẹ̀yìn lẹ́yìn odò. Gẹ̀rẹ́gẹ̀ tó fọ́ dẹ̀yìn o, ó bá dẹ̀yìn o, ó dẹ̀yìn o. Gẹ̀rẹ́gẹ̀ tó fọ́ dẹ̀yìn lẹ́yìn odò. Gẹ̀rẹ́gẹ̀ tó fọ́ dẹ̀yìn o, ó bá dẹ̀yìn o, ó dẹ̀yìn o. Gẹ̀rẹ́gẹ̀ tó fọ́ dẹ̀yìn lẹ́yìn odò. Ọ̀rọ̀ yìí tójú sú wa, kí ni ká ti wá pè é sí? Ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí i. Ìsọ̀rẹ́ kò ṣe pọ́nlá o. Òtẹ́lú ẹ̀yà ayé ògiri ìṣàkóso àwọn ojú ọ̀run. Àwa lòdìmọ̀dẹ̀ tí dámọ́lẹ́kọ̀ọ́ àṣẹ kọ́ńdúkọ́ńdú. Bá a bá dọ́gbọ́ ọdún àpé tá a bá dọ́gbọ́ oṣù àpò òní ọjọ́ pé ta fẹ́ lọ bá wọn lọ́jà ayé. Àlọ́ já. Ohun tẹ́nìyàn fi pamọ́, gbogbo rẹ̀ ló yé bàbá. Ohun tára ẹ̀ fi pamọ́, gbogbo rẹ̀ máa ló yé Ọlọ́run. Àrínúróde ni ọ̀hún, àrínúróde ni ọ̀hún, àrínúróde ni ọ̀hún, àrínúróde ni ọ̀hún. Ohun tó pa mọ́ lójú ẹni o, àrínúróde ni ọ̀hún. Kò má sọ ohun tó lè rí lára wa, àrínúróde ni ọ̀hún. Mo ráyé mo sáfáyé, ènìyàn àbìdí ọyọ. Bẹ́ẹ̀ ráyé kẹ́ sáfáyé, ọmọ ènìyàn. Ọmọ ènìyàn àbìdí ọyọ yọyọyọyọyọ. Ènìyàn àbìdí ọyọ, ọmọ aráyé kò pa. Inú ikú kàngbé, inú jíjọrù lọ. Inú ikú ní kàngbé, inú jíjọrù lọ. Ọmọ kò pa ọmọ dúdú, ẹwà àwọn méjèèjì bí wọn ṣe gúnlẹ̀ bí ìgbà. Bí n bá ń ṣe mú kí n bọ́ ọmọ pupa yìí sọ̀rọ̀. Àwọn ọmọ pupa bí ike mẹ́rin ọwọ́ àánú wọn, bí ikọ́ ọmọ mi ọwọ́ àánú wọn. Ọmọ dúdú kìí sí nǹkan kan tí wọ́n máa ṣe. Ẹ máa wo bàbá ìṣà, ta ló sọ fẹ́ pọ́ ọmọ pupa nìkan lè mi rí? Òun tiẹ̀ dúdú bíi kóró sí i. Dúdú ti pé mi, yẹn lọ bọ́ ọmọ dúdú yìí. Yẹn lọ bọ́ ọmọ dúdú yìí. Òun ló wà lórí ẹ̀mí mi. Òun ni ó ṣe tèmi, yẹn lọ bọ́ ọmọ dúdú. Come to think of it,
You crushing on me? Agbere wọlé kò sí wàhálà. Ẹni sọ fún yín pé arẹwà ni. Lóòótọ́. Bọ́mọ bá máa dúdú kó dájú máa dẹ́gbẹ̀ ìfóró sí i. Kò tí ẹ fẹ́ ṣọ́ gígùn rárá. Wọ́n mọ̀ wípé igi aládìí nìkan kọ́ ni igi burúkú. Igi tó lẹ́gùn lára náà nǹkan. No problem. Àwọ̀ ẹ̀kú fọ́ọ̀gù tó dúró tìkanra. Àgbàrá òjò tí òṣù tó ń tẹ́rù bá tó nílé tàlejò. No wàhálà, try it. Bàbá, ṣe rí ọ̀pọ̀ ọ̀rọ̀ kò fún àgbà. Mo sì rí pé oníbàárà yín ó ti ń bá wọn lè. Ọkùnrin yín ló sì yé mi. Ọmọ àgbà lèmi náà. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ gan-an àwọn ìkẹsàn fún mi. Yóò dáa fún ọmọ. Ẹ lè tọ́jú ọkùnrin dáadáa. Àjọ máa tọ́jú ara wa ni. Mo fẹ́ gbà délé. Mo fẹ́ kí n wọnú ẹ̀ kí wọ́n náà wọnú ẹ̀. Mo fẹ́ kọ́ wọnú mi kí n wọnú ẹ̀. Sọ́wárí, mo fẹ́ kọ́ gbà mí délé. Kí n ṣe ayé fún ọ. Tí n bá wá ṣayé fún ọ, ká jọ sùn papọ̀. Kò ṣe wo mi yìí. Mo dàgbà lójú ní ìdàgbà sílẹ̀ mi. Bí n bá sùn ní wọ aṣọ sùn. Ṣe rí èmi gan tẹ́ ń wo yìí, èmi gan nífẹ̀ẹ́ àrùn pa. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ọ̀ ń yarun pa gan. Ó rí owó sì gbádùn mi tó. Bẹ́ẹ̀yẹn bá jarun pa lèmi náà, àmọ́ ẹni náà máa lu bẹ̀lẹ́ àlùfàyà. Ṣé ìtẹ́ jẹ́jẹ́ lọ fẹ́ ni àbí ìtẹ́ báyìí? Àbí ìtẹ́ pa fáínálì? Bàbá, ṣe rí kò sí kú tí òru adìẹ mi lọ́rùn. Ṣe rí èmi gan tẹ́ ń wò. Ọlọ́run ló lẹ̀ mí rò. Ṣe rí èmi àti yín tí mo bá gbá yín mú. Ẹ̀mí kọ́lọ́mọ jù kòrò lọ́wọ́. Ẹ̀mí mi ò ní bọ́. Báwo wà lè ṣe fẹ́ sí? Ẹ̀mí mi ò ní bọ́ ibi afẹ́ gbòmì sí. Obì ti dára ẹ̀rú ń bẹ̀. Iléyá. Iléyá. Àrínúróde nìyàn, àrínúróde nìyàn, àrínúróde nìyàn, àrínúróde nìyàn. Ohun tó pa mú lójú ẹni o, àrínúróde nìyàn. Ọ̀ráyé mo sàpàyè, ènìyàn àbìdí yọ̀yọ̀. Ọ̀rẹ́ mi rè Jẹ́jẹ́. Hello. Ọ̀sọ́pọ̀ láti ìgbà tí mo ti pè ọ́ pé kó bá mi ní ilé. Ó má bínú. Dákun èmi gan-an mo ti tú síwájú rẹ délé. Mo sáré ìyàbí kan ni. Àgbà tó wà tí ń bá mi ní síwọ́n náà wà á mọ̀ bí a fi kọ́kọ́rọ́ sí ni. Bí ike tá a fi máa gbé omi ibi ẹ̀rọ yẹn. Kí n wo abẹ́ ike ẹ̀rọ. Àní ọmọ bínú. Kódà sọ́gbọ̀ kódà èmi náà mọ̀ ń kájú mọ̀ lọ sọ́ọ̀bù báyìí gan ni. Èmi náà kàn yín la. Ọ̀dà. Ṣé dáadáa o, ṣé dáadáa o.
Àrínúróde ni ọ́, Purchase your àrínúróde track today. ni ọ́, àrínúróde ni ọ́. Ohun tó ń pa àwọn lójú ẹni o, àrínúróde ni ọ́. Kò má sọ ohun tó lè rí lára àrínúróde ni ọ́. Mo ráyè mo sáfáyé, ènìyàn àbìdí ọyàn. Ọ̀rọ̀ di ọlọ́ra ni o ò ní bínú bí ọ̀sọ́pọ̀ tí ń ṣe inú ilé títí ẹnu o bọ́sọ̀pọ̀ tí ń ṣe inú ilé tí ẹnu o ọ̀kadì ọ̀kadì. Ilé ọlọ́ra rí o ẹlẹ́ adó máa dán adó máa dán bí kóró sí ọ̀gbọ́ lóde ìdàpọ̀ lóde ìgbà ló fi ń dá mi lọ́rùn ọ̀gbọ́n ni mo gbórí débẹ̀ mo gbórí wọbẹ̀ mo gbórí wọbẹ̀ dáadáa ni ó sì gbádùn mi. ẹ̀yin náà sì gbádùn mi dáadáa. bẹ́ẹ̀ ni. tó bẹ́ẹ̀ àmọ́ o gbogbo tá à ń sọ dùn ká tó lè ṣeré tá à ń sọ yìí tí màá bá yín ṣeré tẹ́rù ó bá yín táyà yín ó jà mo gbọ́dọ̀ kọ́kọ́ fi nǹkan sínú. adúmáadán mi wàá fi nǹkan sínú bíbí tí rí ọmọ ti dà wá gbọ́ bùkátà mi gbọ́ torí gbogbo bùkátà tí mò ń gbọ́ tẹ́lẹ̀ mo ti fi bùkátà ti tiẹ̀ kún bùkátà mi. wọ́n jẹ́ ń parọ́ tán jẹ kí ló fẹ́ jẹ wo ní gbogbo tó ṣe ń bì èkuru àti búrẹ́dì wà mí o àjẹdá ni kódà bẹ́yìn ó mọ gàrí tó téyìn ó fi omi tó tutù tó wọ yín tí ó fi ń pẹ̀lú mílíìkì kò sí èyí tí ò sí ń bì bẹ́ẹ̀ mo tọ́jú rẹ̀. ẹ dúró ṣé ìrítẹ́ rí mi mo jọ ẹni tó lè jẹ èkuru àti bread àbí mo jọ ẹni tó lè mu gàrí lójú yín ẹ ṣe kúkú wá alápá lọ. ẹ̀yin dákun bó sàlápà náà oúnjẹ náà ní gbogbo ẹ̀ èyí tó bá fẹ́ èyí kí wọ́n sọ fún mi tó bá fẹ́ ni ó sọ fún mi. nǹkan tí ó mú inú dúró tí ó gbé inú dúró sọ fún yín bí àmàlà nǹkan tí ó gbé inú dúró tẹ́ pé tí máa bá yín ṣeré báyìí ẹ̀rù á bá yín ara yín á já. ọ sọ pé ìbílẹ̀ ni ọ àti wàá ṣe é òòrè jẹun pé ọ̀sọ́pọ̀ ọ̀rẹ́ mi tá a wá dọ̀rẹ́ torí a pé ọ̀sọ́pọ̀ òun ni mo pè lẹ́ẹ̀kan. ayé ti lọ lórí akíní gbọ́dọ̀ jẹ̀bi pé jẹ́jẹ́. Hello ọ̀rẹ́. Àló ọ̀sọ́pọ̀ ó ti yẹ o débì náà. So torí kọ́kọ́ ni ó yà mí lẹ́nu bó wá ni. Àlejò tèmi àti ẹjọ́ wá sọ́dọ̀ rẹ̀ àmàlà pẹ̀lú gbẹ̀gìrì àti tọ́kì ló fẹ́ jẹ. ìyẹn ò lè. àmàlà gbẹ̀gìrì. àmàlà gbẹ̀gìrì. tọ́kì tó nípọn. fọkàn balẹ̀ bí a rí lọ́dọ̀ ìyá wàlíyà ó sì máa ní á nílẹ̀. o ṣeun. mo dé tán nìsín màá kàn ọ́ la pẹ̀lẹ́pẹ̀lẹ́. o ṣeun àtọ́pọ̀ ṣe. jẹ́jẹ́ ọkùnrin mẹ́ta sí wàhálà ọ̀rẹ́ mi náà nù ọ̀rẹ́ pàtàkì tí mo nínú yóò gbé adúbàdàn wo àmàlàdé tán. sí wàhálà káwọn ìjà ẹ wò ṣé kí n sọ nǹkan fún yín ṣé ẹ ṣáà ti ní owó mi lè dáadáa bẹ́ẹ̀ ni kí n tó lè bá yín ṣeré kẹ́rù bá yín káyà yín ó já
ṣe ní rọ́bà ìdáàbò. Rọ́bà kí ni ti rọ́bà? Nígbà tá a bá fẹ́ jẹ nǹkan tá a tún máa jẹ tọ̀ràtọ̀rà mọ́ẹ́mẹ́ ò sí jẹ tọ̀ràtọ̀rà kéyìí ò sí ọ̀rá ara rẹ̀ kúrò kọ́ máa jẹ mọ́ẹ́mẹ́ lọ tí wọ́n ní kí tọ̀ràtọ̀rà àbí bó ṣe ń wò mí o rò pé bóyá irú mi ìgbé láwọn. Aid no be scam o. Aid na real. Aid no dey show for face o. So tẹ́bà ti ní àìṣe kankan nìyẹn o. Ẹ dákun kọ̀ǹdíṣánà ètò tí wọ́n á gbé wà ó ti dá a jẹ́ wípé a fi ọkọ̀ kankan ya èèyàn méjì kí ọ̀rẹ́ mi ọ̀sán pò tó gbé àmàlà mi jẹ́ ń lọ wá kíní góòdì sí ọ̀sán kànáwó àwa tí bá ti rà dé ní ó ti dé èrè òfin ṣe papọ̀ ní báyìí. Bẹ́ẹ̀ni. Ọ̀kárí. Jeje o má bínú nígbà mọ̀ wọ́n pọ̀ lójú ọ̀nà àti wọ́n ti bá ń pè jẹ́. Ẹ o ẹ wá jẹun jẹ yín kó ti gbé òtútù o torí gbogbo náà mo gbé dé ní ìsìnkọ́ má jẹ́ pé nígbà ẹ bá jẹ́ ní ìsìn òtútù o. Ìyá sọ. Mo gbé mo sóore sí. Mo gbé mo dáràn. Jẹ́jẹ́. Jẹ́ àgbà tí Jẹ́jẹ́ kó bá mi bó. Mo sọ rẹ sí. Jẹ́jẹ́. Mo la wá lọ. Mo ti gbóúnjẹ dé. Gbóúnjẹ dé. Dúdú. Kò jẹ́ mo sì gbóúnjẹ dé àbí mo bá ń jí pé ó wá jẹun ní ọ̀bádà ń lò ní ìmọ̀ tó fi ṣe. Ọ̀ṣùpọ̀ kí ló fi ṣe? Èmi ni wọ́n á béèrè lọ àbí èmi béèrè pé kí ló fi ṣe. Nísìnyí èmi àti ẹjọ́ sọ̀rọ̀ kó tó di pé mo lọ rà ní ìta yìí. Mo ṣe bá rí o. Mo ṣe bá rí o. Àjẹjà àgbà tó kó bá mi pò àjẹ yìí kí ni kí n mọ ìwé fúnyàwó mi báyìí o. Mo làwọn bẹ ṣe báyìí. Mo lọ ṣe tẹ̀mí pa. Mo lọ́dà Jẹ́jẹ́ àgbélọ́ lọ pa. Wá gbẹ̀rẹ̀ tó ọkọ jẹ́. Gbọ́dọ̀rù ìwọ́n tí olórù èmi kankan sì tí òun rí alàgbà ó lè ní ìsinmi ọkàn rí òsì lè gbàdọ̀. Ìlérú kẹrí alàgbà ìlérú ògiri alàgbà ìtòrú. Lọ́rẹ̀ léèyàn lọ́rẹ̀ ni Jẹ́jẹ́ yìí ga o Jẹ́jẹ́ mi mo sì tó sọ́ọ̀bù ní kéèfẹ̀ kan jókòó mi jẹ́ tìbí tiẹ̀ tìbí kó bá mi báyìí tí n bá tún táyé mi wá kódà ènìyàn Jẹ́jẹ́ lọ́rẹ̀ mọ́ èèyàn bù. Ṣé àwọn ọmọ ìwé ọ̀rọ̀ ọ̀rọ̀ yóò kúlé lórí? Ẹgbà dákun èmi kọ́ ọmọ pọ́ ṣàánú mi. Ṣé ìwé ìwọ̀ pé àwọn tẹ́kọ̀ọ́ bò olóyún torí orí gbóná? Ẹ lè ní ìsinmi bẹ́ẹ̀ sì ọkàn yóò lè balẹ̀. Bẹ́ẹ̀ ni mo gbé. mo gbé. Ohun tẹ́nìyàn fi pamọ́ gbogbo rẹ̀ ló yẹ bàbá. Ohun tára
Wálé ẹ̀mí ló mọ̀ pé ọ́. Àmọ́ ìwọ̀n dá inú. Ṣé gbogbo bó ṣe ń tè yìí ṣe ọlẹ́tọ̀ bá? Tẹ̀yìn tó jẹ́ ajé fàjẹ̀pẹ̀ káàkiri àgbáyé. Ògo lẹ̀ ń bá rí bá wọn. Ògo tí wọ́n máa ń ta. Ọ̀kàrí ètò tí ẹ̀ múnú wà bàbá rẹ̀ ń dà. Sọ̀rọ̀ pẹ̀lú ìjẹ̀pẹ̀ lónìí ìjẹ̀pẹ̀ lọ́la náà bàbá rẹ̀ náà. Èyí ń dà ọ̀kàrí kúṣẹ́. Káre. Ògo ìbílẹ̀ ògo ló léyìí. Tó bá ti gbọ́ báyìí rẹ̀ tí bá ti dín ògo. Ògo ni ọ́ ọ̀kàrí. Sórí ètò tí ẹ̀ fi jọ bàbá rẹ̀ ń dà. Ayọ̀mí dé ọkọ mi káàbọ̀. Ó ṣoríire Ọlọ́run fún ọmọ ọ láti rí orí ayọ̀. Ó rí ẹgbẹ́ rẹ nu. Ọ̀ya mọ̀ bó náà sọ̀rọ̀ kó náà lè bá àdọ̀gọ́ bíi tiẹ̀ yìí. Èmi ló gbóná léyìí tẹ́lẹ̀ lẹ́yìn ìbàwá jẹ́ èmi lọ́kàn. Èmi ló gbé lógbó. Ọ̀gbẹ́ni bọ́lá ìjọ́rọ̀ sí wọn. Àti nígbà tó ti lọ skúl ní sinmi wọ́n ti ní èmi gẹ́gẹ́ sọ̀rọ̀ bí n lọ sùn. Èmi gẹ́gẹ́ wọn gbé bò ọ̀gbẹ́ni kó mẹ́rin jọ. Wọ́n bá fi ilẹ̀ ń tiẹ̀ kò ní gbọ́ awíwíwí. Ó fi gbogbo ẹ̀jọ́ bàbá rẹ̀. Ó fi gbogbo ẹ̀jọ́ bàbá rẹ̀ wàhálà lónìí wàhálà lọ́la. Ó ń jẹ́ gbọ̀n ọ̀kàrí ọkọ rẹ̀. Dáadáa. Ká jẹ́jẹ́. Jẹ́jẹ́. Mọ́lọ́kọ̀rí ò lè balẹ̀. Kò sì ní balẹ̀. Ó yá lọ jẹ́wọ́. Lọ jẹ́wọ́. Lọ jẹ́wọ́. Lọ jẹ́wọ́. Lọ jẹ́wọ́. Lọ jẹ́wọ́. Ọmọ rẹ̀ jẹ́wọ́. Má jẹ́jẹ́. Lọ jẹ́wọ́. Jẹ́jẹ́. Má jẹ́wọ́. Jẹ́jẹ́. Má jẹ́wọ́. Jẹ́jẹ́ lọ. Ó ti tún lọ fàjẹ̀gbọ̀n kan ló fi ilẹ̀ ń bọ̀. Jẹ́jẹ́. Wàhálà dádì kan tiẹ̀ ti pọ̀ jù lọ àìsí ti skul dé sí bẹ́ẹ̀ kéèyàn jẹun gómìnà tó sáré tẹ̀lé ẹ̀wọ̀n ibi ń tèmi mi fẹ́ lọ jẹun ní tèmi nìyẹn o. Sọpọ kí kó bá wo ni mo kó bọ o sọ pé mo kó bọ síbi náà mọ̀ pé ibi tí ọ̀sẹ̀ rẹ̀ nù ni gbogbo bí kíbi lèmi ti ń rí o. jẹ́ mi pé bí mo ṣe tó kí n tó débí abẹ́gi ló tún yọ sí mi kẹ̀lé ó ní àwọn lọ sánú mi kódà ìmọ̀ tí ń ṣe bẹ́ẹ̀ báyìí ní sápò nínú. wo wọ́n ti gbà sápò wo ijó gẹ̀rẹ́gẹ́ ní kọ́yàn bí ló ṣe jó o. bó láwa ti jó. bóyá èmi wò pé tó bá ti yẹ sí wa pé ara fún lọ́rùn pa ni o. ó fún lọ́rùn pa ọ̀dà tó bá ti jẹ́ pọ̀ tó bá ti fún lọ́rùn pa àjẹ́ má kèsè mi o. mo ní ẹ lọ jẹ́wọ́. Jíjẹ́ àjẹwò wo yálọ báyìí yálọ. Ló ṣẹlẹ̀ yín méjèèjì tẹ̀ dá sọ mi bàjẹ́ kò sí. Ó sí. Àtọ̀kọ́lá tí ń wò yín ẹ̀yin àgbàlagbà méjì tẹ̀lé ń parí lórí ìta mẹ́ta. Ọ̀pá jẹjẹ ti dára sí lọ́rùn. Ó ti dára sí lọ́rùn. Ó ti pààyàn sí lọ́rùn. Ẹ pààyàn. Ẹ pààyàn. Ìsàdédé pààyàn. Ẹgbẹ́ èèyàn ni mo gbé lọ bẹ̀. Ó tàn wá kódà àti nǹkan kan ó sì dákẹ́. Mo sì tó wájú wo. Ẹ mú gíráfìtì kan tẹ̀ ṣe. Ó dákẹ́. Ẹ wá dúró síbí bá. Ẹ ti pààyàn nìyẹn. Bẹ́ẹ̀ sì gbà mí o. Bẹ́ẹ̀ sì gbà mí ẹ̀rọ àgbàlẹ̀ ọ̀pá tí mo nínú o. Ẹ dákun o. Ẹ wá rà kalẹ̀ ń bẹ́ o. Ra kí ni? Ká ṣe kí ni? Wọ́n rẹ̀ lọ ní o. Kí wọ́n bá gbókù jáde nù yàrá. Gbókù jáde. Àwọn ìṣọ̀dá tíkà. Ẹ ṣe ní ká gbókù jáde. Ẹ pààyàn sí ní ẹ wá sọ pé káwọn gbókù. Ẹ bọ́ sẹ́ni. Ẹsẹ̀ ká lọ. Ká lọ. Kí ni mo pè yàn? Ó ní ká lọ. Èyí èsì ọ̀rẹ́. Ẹ pààyàn ní ká máa bọ̀. Ká lọ wá lọ. Ẹ wá lọ. Ẹ ká lọ. Bàbá ká lọ. Kí wàá ló ṣáà tí tò débẹ̀ látàárọ̀. Kí ló ṣẹlẹ̀? Níbo? Ẹ dẹ́kun kí ló wà jẹ́ ní. Ṣé wàá ní sọ wípé ẹyẹ mi ni mo kọ́bọ̀ èmi ni mo kọ́bọ̀? Ẹ dẹ́kun ṣé mo máa ń pààyàn? Wọ́n pààyàn. Ẹ wọnú ilé lọ ṣe bíbí ni. Ẹ wọnú ilé lọ kó gbókùn jáde káti ẹ̀ mọ́ tó tún ṣẹlẹ̀ ní ilé. Ó ti pààyàn sí lọ́rùn. Pààyàn sí lọ́rùn. Kí wàá lọ ṣẹlẹ̀ kó torí ọlọ́. Àní alẹ́ wọlé gbókùn jáde ṣe bẹ́ẹ̀ ti pààyàn àti gbọ́pẹ́ ti pààyàn. Ẹ̀dẹ̀ gbé jáde kárí. Àpàdé lójú ọ̀nà ẹ sọ pé ti pààyàn sínú ilé. Ẹ wá sọ pé kẹ́mi wọlé kí ilé wọlé mi kẹ́ ẹ tilẹ̀kùn mọ́ mi kí á lọ ọlọ́pàá pé mo pààyàn bí orí yóò pé mo fẹ́ gbádùn. Jẹ́jẹ́ kí ni kí ẹ kí wàá lọ ṣẹlẹ̀. Èmi ò mọ irọ́ pa. Wọ́n jẹ́wọ́.
máa jẹ́wọ́ kò ní jẹ́wọ́ ọkọ rẹ ti pààyàn ó ti pààyàn sí ilé kí ni ó ti pààyàn ó sì wọlé kó gbòkú jáde ó kàn ń pààyàn ó kọ́ fún ó ti pààyàn. Bàṣẹ bílẹ̀ ní sí ní dákọ̀ mẹ́mí ẹlẹ́kọ̀ọ́ wọlé lọ gbé kìíní jáde. Gbogbo èèyàn wọ́n ti pààyàn èmi ọ̀sán wọ́n ti pààyàn ará àdúgbò ẹ̀ máa bọ̀. Nínú tọ́lọ́ba tó níjó yìí wọ́n wá pààyàn kì í ṣe ọ́ ìdúró tí ọ lónìí kì í ṣe ọ́ ìdúró tí ọ lónìí nínú tọ́lọ́ba tó níjó yìí. Èèwọ̀ dé dúdú jíjẹ. Ẹgbẹ́nu burúkú òṣèyìn sàn ṣé nítorí pé ìfẹ́ fìyìn lákàlàkà ìfẹ́ fìyìn lógbòlógbò ìfẹ́ fìyìn dàwọn tó níyìn láàmú ìfẹ́ ká ẹ ṣẹ̀wọ̀n lórí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ mọ́wọ́ tẹ́ ẹ̀ mẹsẹ̀ tí mo fi fẹ́ fìyìn lẹ́ẹ̀kẹ́ mọ́ lọ. Eléyìí ó sì jẹ́ ẹ̀kọ́ fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àgbàlagbà àti ọmọ kékeré tó jẹ́ pé gbogbo ejò jíjẹ ni gbogbo obìnrin tẹ́ ẹ bá ti rí gbogbo ejò jíjẹ ni gbogbo àmúgùn ni láyé yín ẹ̀ ní dánrú ẹ̀ wò. Èmi ò gbó o. Jẹ́jẹ́ òkúta ẹ kà ní. Adé tí mo rò ní. Wọ́n ti tẹ̀lé lẹ́gbọ̀n bá. Kíni olójú kòkòrò ọkùnrin olójú kòkòrò. Ó ní kí ni. Kíni. Ọlọ́run sẹ́wọ̀n tí ò sẹ́yìn tó ti jí inú mi sẹ́ kọ́kọ́ dùn bá. Ẹ ṣe o. Ayé ṣe wo kí ó náà máa yé o. Dákújọ́ bá náà. Àfọlá, Àfọlá. Ohun tó ṣókùnkùn sẹ́niyàn àti ohun tó sápamọ́ lójú ènìyàn gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Àlọ́ ohun tó ṣókùnkùn sẹ́niyàn àti ohun tó sápamọ́ lójú ènìyàn gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Ọbẹ̀ fọ́ràn lábàtà oyè ọbẹ̀ lò omi lóró òmù yó gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Ohun tó ṣókùnkùn sí ẹ̀dá o àti ohun tí ò yé nìyàn rárá gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Gẹ̀rẹ́gẹ̀ tó fọ́ dẹ̀yìn o, ó bá dẹ̀yìn o, ó bá dẹ̀yìn o. Gẹ̀rẹ́gẹ̀ tó fọ́ dẹ̀yìn lẹ́yìn odò. Gẹ̀rẹ́gẹ̀ tó fọ́ dẹ̀yìn o, ó bá dẹ̀yìn o, ó dẹ̀yìn o. Gẹ̀rẹ́gẹ̀ tó fọ́ dẹ̀yìn lẹ́yìn odò. Gẹ̀rẹ́gẹ̀ tó fọ́ dẹ̀yìn o, ó bá
ọ̀rọ̀ yìí tójú sú wa kí ni ká ti wá pè é sí ó sọ sí ní lẹ́nu òkú yóò sí ìsọ̀rẹ́ kò ṣe pọ́nlá ìyọ̀màrí kò ṣe tù dànù ọ̀rọ̀ yìí tójú sú wa kèrègbè tó ti.